Ẹ̀lẹ́ níbẹ̀ ń o, ṣàlàáfíà ni, ṣé dáadáa lẹ wà níbẹ̀ un gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn-ín. Bẹ́ẹ̀, a máa kú òpin ọ̀sẹ̀ yìí. Báwo ni ọ̀sẹ̀ yín? Ṣé ó lọ dáadáa? Mo tún fi àsìkò yìí kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa, ètò Yorùbá L'èmi. Ẹ káàbọ̀ o. Adùnọlá Abọ́sẹ̀dé lórúkọ tí èmi ń jẹ́. Ohùn Yorùbá L'èmi. Kí ni ohun tí a fẹ́ máa gbé yẹ̀wò lórí ètò Yorùbá L'èmi fún ti ọ̀sẹ̀ yìí? Lọ́sẹ̀ yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ìyàtọ̀ láàárín ẹrú àti ìwọ̀fà. Kí ni ìtumọ̀ ẹrú àti ìwọ̀fà? Àwọn wo ni a máa ń pè ní ẹrú tàbí ìwọ̀fà? Ọ̀nà wo lèèyàn lè gbà láti di ẹrú tàbí ìwọ̀fà? Báwo ni ẹrú níní àti ìwọ̀fà ṣíṣe? Báwo ló ṣe rí láyé àtijọ́ àti ní ayé òde òní? Àwọn ohun wọ̀nyí ni ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yín ètò wa fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ máa bá wa kálọ. Ẹ káàbọ̀ padà o sórí ètò yín ètò wa Yorùbá L'èmi. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Àwọn wo ni à ń pè ní ẹrú? Ẹrú ni àwọn ènìyàn tí ọ̀tá mú lójú ogun. Bí ìlú kan àti èkejì bá jọ jagun. Ẹ jẹ́ kí n fi àwọn orúkọ ìlú kan kí n kàn fi ṣe àpẹẹrẹ. Ẹ jẹ́ kí n sọ wípé ìlú Lábíntán àti ìlú Lájọbí wọ́n jọ jagun. Ṣùgbọ́n ìlú Lábíntán wá borí. Wọ́n á kó àwọn ènìyàn ìlú Lájọbí lẹ́rú. Wọ́n á kó wọn wá sí ìlú tiwọn láti wá máa sìnrú, láti wá máa sìn wọ́n níbẹ̀. Àwọn ènìyàn tí ọ̀tá mú ní ojú ogun. Lẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹrú tún lè jẹ́ ẹni tí a fi owó rà. Àwọn ènìyàn tí a fi owó rà. Àwọn olówó ló máa ń sábà ra ẹrú ní ayé àtijọ́. Pàápàá jùlọ ní àwọn àsìkò kan nígbà tí òwò ẹrú ṣẹ̀ṣẹ̀ gbilẹ̀ ní àgbáyé. Tí àwọn ènìyàn yóò kàn dédé kọlu ìlú òdìkejì láì rò tẹ́lẹ̀, tí wọ́n á sì kó tọkùnrin tobìnrin wọn lẹ́rú láti lè tà wọ́n fún àwọn oníṣòwò ẹrú tí wọ́n wá láti ìlú òkèèrè. Bí a bá ní ká wò ó, inú ìdè ni ẹrú wà. Ẹrú ò ní òmìnira kankan. Ẹrú ò lè jí ní àsìkò tó bá wù ú. Ẹrú ò lè ṣe ohunkóhun tó bá wù ú tàbí jẹ ohunkóhun tó bá wù ú. Àfi àwọn ohun tí olówó rẹ̀ bá gbà á láàyè láti ṣe, tàbí àwọn oúnjẹ tí olówó rẹ̀ bá gbà á láàyè láti jẹ. Ẹrú jẹ́ ohun ìní olówó rẹ̀. Ohun tó bá wu olówó ló lè fi ẹrú ṣe. Àrà tó bá wu olówó ló lè fi ẹrú dá. Bẹ́ẹ̀, ẹrú ò ní ìpín kankan nílé olówó rẹ̀. Bí ara ẹrú ò bá yá, kò kúkú sẹ́ni tí yóò ṣáájú rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́rú bá ṣèṣì kú, ta ni yóò béèrè lọ́wọ́ olówó rẹ̀? Nítorí wípé ẹrú ò ní ẹbí tàbí ará kankan níbi tí ó ti ń sìnrú. Bẹ́ẹ̀, àwọn Yorùbá máa wí pé ẹrú náà ní baba, ọ̀nà ló jìn, tó túmọ̀ sí wípé bí ènìyàn kan náà ló bí ẹni tó ń ṣe ẹrú, ṣùgbọ́n kì í ṣe níbi tó ti ń sìnrú. Ọ̀nà ilé baba ẹrú ó jìn. Ẹrú ní baba, ṣùgbọ́n ọ̀nà ló jìn. Ó dáa, ẹ jẹ́ ká tún wá wo ìtumọ̀ ìwọ̀fà. Ta ni ìwọ̀fà? Àti wípé báwo ni wọ́n ṣe ń ṣe ìwọ̀fà ṣíṣe nílẹ̀ Yorùbá? Ìwọ̀fà ni ẹni tó yá owó tó sì lọ ń ṣiṣẹ́ sin olówó rẹ̀. Ètò owó yíyá yìí, òun ni à ń pè ní ìwọ̀fà yíyá. Ó ní iye ọjọ́ tàbí iye ìgbà tí ìwọ̀fà yóò fi ṣiṣẹ́ sin olówó rẹ̀. Lẹ́yìn tí ìwọ̀fà bá parí iṣẹ́ ní oko olówó rẹ̀, ló tó ní àǹfààní láti lọ ṣiṣẹ́ ní oko ti ara rẹ̀. Ọjọ́ tí ìwọ̀fà bá tó san owó tó jẹ padà ló máa bọ́ lóko olówó rẹ̀. Ọjọ́ náà ni yóò gba òmìnira lọ́wọ́ olówó èlé. A rí pé láyé òde òní àwọn nǹkan ti yí padà. A ò jagun mọ́ débi wípé wọ́n á máa kóni lẹ́rú. Ṣùgbọ́n ohun tó tún fẹ́ fara pẹ́ ẹrú níní òun náà ni ọmọ ọ̀dọ̀ ní ayé òde òní. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ kì í ṣe ohun ìní olówó rẹ̀ gẹ́gẹ́ bí ẹrú ṣe jẹ́ ohun ìní olówó rẹ̀.
ó sì ní iye owó èyí tí ọmọ ọ̀dọ̀ yóò gbà bóyá níparí oṣù ni o tàbí ní ìparí ọdún tí ọmọ ọ̀dọ̀ ní láti ṣe iṣẹ́ bóyá iṣẹ́ ilé tàbí láti ṣiṣẹ́ láti fi sin ọ̀gá rẹ̀ tí yóò sì ní iye owó èyí tí ó ń retí láti gbà níbẹ̀. Ó dáa àti ẹrú o àti ìwọ̀nfà o, èmi ò fẹ́ ìkankan nínú rẹ̀. Kí Èdùà jọ̀wọ́ kó fi ayé rọ̀ wá lọ́rùn, kí Èdùà jọ̀wọ́ kó mú kí ìrìn àjò wa kó yá, kí ìrìn àjò wa má ṣe dúró sí ojú kan, kó mú ara tù wá, kó mú ìrìn àjò wa tẹ̀síwájú ní ṣísẹ̀ntẹ̀lé bá ṣe ń rin ìrìn àjò wa. Ó dáa, mo lérò wípé ẹ ti rí ohun kan tàbí òmíràn kọ́ ní orí ètò lónìí. Ẹ má gbàgbé láti máa fẹ́ràn àwọn àwòrán olóhùn wa láti fi máa ránṣẹ́ sí ẹlòmíràn àti láti máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí ètò wa ètò Yorùbá L'èmi. Ó dáa o, títí di ìgbà mìíràn tá ò tún máa láǹfààní láti tún máa pàdé ara wa. Adùnọlá Bọ́sẹ̀dé ni orúkọ tí èmi ń jẹ́. Ohùn Yorùbá L'èmi. Ire kàbìtì lọ́nà gbogbo wa. A ò ní sìnrú ní gbogbo ibi tó sì dàbí ẹni wípé ó fẹ́ le díẹ̀ nínú ìrìn àjò wa. Èdùmàrè nínú àánú rẹ̀ á mú rọrùn fún wa, á sì mú wa máa tẹ̀síwájú nígbà gbogbo. Àmì àṣẹ, àṣẹ ń ti Èdùà. Ire kàbìtì lọ́nà gbogbo wa. Ó dàbọ̀.